ẹyin èèyàn mi nílé lóko àti ní ibi gbogbo. Ọ̀rọ̀ pàtàkì la wá bá yín sọ. Ọ̀rọ̀ yìí kan èmi. Àti ìwọ. Àrùn COVID-19 tún wà ní gbogbo àgbáyé. COVID-19 ò mọmọdé kò máa gbà. Kò mọ olówó. Tàbí gbajúmọ̀. Bẹ́ẹ̀ ni kò yọ tálákà sílẹ̀. Ọ̀rọ̀ náà kọjá ohun à ń fọwọ́ yẹpẹrẹ mú. Kí a fi ọwọ́ so ọwọ́ pọ̀ pẹ̀lú ìjọba. Ká tẹ̀lé gbogbo ìlànà tí wọ́n bá là sílẹ̀ fún wa. Kò sí ohun tí ìjọba fẹ́ rí nínú kí wọ́n ṣe wa mọ́lé. Bí kò ṣe fún àǹfààní gbogbo wa. Kí a lè dẹ́kun ìtànkálẹ̀ àrùn náà. Ẹ jẹ́ ká wà ní ìsìnmọ́. Torí pé ẹni tó wà ní ayé tó wà láàyè òun lè bí ń pa. Ẹni tó ní àlàáfíà ló rin arìn ká. Ẹ gbọ́ o, tó bá wá pọn dandan fún ẹ láti jáde. Jìnà sí ẹnikẹ́ni pẹ̀lú ẹsẹ̀ bàtà mẹ́fà. Fọwọ́ pẹ̀lú ọṣẹ àti omi. Tó bá fẹ́ jáde. Tàbí wọlé. Kí o tó jẹun. Yálà tí o bá jẹun tán. Lẹ́yìn gbọ̀nsẹ̀. Ní kúkúrú, máa fọ ọwọ́ ẹ ní ìgbà gbogbo. Má ṣe fọ ọpọn ojú tàbí imú rẹ rárá. Nítòótọ́, kòkòrò ilé gba ojú. Imú tàbí ẹnu wọ ara ẹ. Tí o bá nira fún ẹ láti má fi ọwọ́ sójú. Ẹ jẹ́ ká fi ọwọ́ wa, ká fi sí àpò wa. Má fi ọwọ́ bu ẹnu tó o bá fẹ́ wúkọ́ tàbí sín. Lo èjìká ẹ báyìí. Tàbí tíṣú pépà. Kádẹ̀ rí dájú pé ó sọ́nù lẹ́sẹ̀kẹsẹ̀. Ní kókó, ó ṣeéṣe tó bá lérò wípé òkú àrùn yìí. Yára lọ ṣe àyẹ̀wò. Ní èyí tó súnmọ́ ẹ jùlọ nínú ilé àyẹ̀wò tí ìjọba ti pèsè. Káàkiri ní gbogbo ìjọba ìbílẹ̀. Ẹ̀mí tó wà láyé ló lè roko ọ̀hún o. Ẹ̀jẹ̀ gbàgbọ́ ìkìlọ̀. Àìsàn ò ní yálé gbogbo wa o. Ìkéde jẹ́ ojúṣe ìdàgbàsókè àwùjọ ti ẹgbẹ́ Theatre Arts and Motion Pictures Practitioners Association of Nigeria, TAMPA, àti ẹ̀ka ìpínlẹ̀ Èkó.